ni ta ni la na ni na ya o ya e kya ni so ja wa na ni ta ni la na ni na ya o ya e kya ni so ja wa Zigoria, fologu wa uobat Nani, nani, ologu wangu ya juo Nani, utani la nani Naija oya, egia njiso jawa Asari lugu mbelo nugu Ako sese lugu mbelo noja Bokwe titi ngolugu Oluware mbela bati jesusu Kanda aluro rolenu bitenu Aja uwaru awi kumkwa soro lugu oloro Beva beva lakwe dumo yesi Besi obabaja Mwani wabo ya dilo Mwolo malo sefe kwaji Mwolo malaran sede toru toru Kupu wati senya Ati se olongo ba Ara oloko no yata Isone nsoko nisegu Ari wogun role Arante ama tobo mekbano oguma Ika usije sitiebe Koni obaje Ajali foma te lomu Kudwa yane kani obodo fujuri Awa momati walaso Arante ama soja jembe nebo Ninu oru ninu ojo La ila ila lao Olongo ba omatobi ebo Shilu utone kwe Oti woke da oji ya tulaye Ibadu ose kakwiri Ule mune bagwe ya odumodun Ala vonyo balonyo tukbima Uyo bagwe isurori ronyo fosu mese Ati isurori robi Abi eti ya bagwini Suicide bombo nekano Nekaduna ni abuja Boko aramu bali balu Mwagboko lo wajiroku Kanda mwagbagiri lo wosedo sedo Iberu bojo jari mumi Eni ojali onikali nyabutiye Ya paki ni abuja Mwito boni mba uniye Bombo ni nule Nileje Ni sosi Ni mashalasi Lari oja Nilebolu nilejo Kanda muni seti ya bagini Thank you Nigeria amen Kwenye kuhuku pofunga lati so Bifa bifa lakwe dumo yesi Besi obabaja Wani wabo ya dilo Nijwa jubala nina datuko Ndugun bali la nina lakidi oma Lo utoni kwe Ise urina wani wansi Mboti Mboti Mbana wani si oma Tiyan fijia terunko Mboto tiyan basa kwa dalujuja Tabi tiyan kasole Balubu melo Aboro kwe oronu Uro kwe wati pa wansu jugun nani Aware ni kakanati soja Kulori onyewa Ara edwa onati wan Kudiba toma ya wabambembe Katofan lori nye Sene kaka uje wadisha wulugu wani Negative side wani kala nri Sebe nani woda toni Abi wo sise kaka Sirara finise wo wayo Sirara fini wo lashi yorini Ibe boko aram Iswa putoro lenko Reshi bila sani Mboro kwe boko aram Uti datumbi Munese iswa puti jawo jesu Ni olu waji olu bala Mwati ti boni ge Oma wepe Aiswa ewa ngulogu Nigeria ni Especially Nigeria ami Kune ole kuko lari wan Infumeniro yinti se ele kokan Mayi savi an retire mi to general Ileshe ulogo kisi fwe ya na piyesi kan Ekman, aguro, classmate, junior, senior wambe lari wan Den waita kokwa kosi wan Anya wan sojano Mye nipe mwo ulo Oma shiwo Oke den wadu nwagbe Kongwe bobada modon Kongwe shiri nka fwa mo Boti Boti Agbe orito gederu Obe ya Ogboma lo Adye wan lagun Ture bogo ye bogo Nyoje kise won yo jadi Oke bobari bogo e Aman sonde nogo Kemi atye ule sonde nole Wan loju ogun Kemi atye ule nise mo Wan sonde nogo do Wan sonde lekwekwe Wan son lori ege Lori koriko Ninu ome Kemi atye son lori bedi Anna koko Aton janu palu ya wo
mi ni pe ko si problem be problem po awon kan lo daya kon le ogo nu won bimo be mi ati e se bimo osu kan osu beji osu mefa iyawo mo mi o ni ri soju iban pelu bagi ota la won ba sun lojojumo ke mi ati o le sun pelu iyawo ato mo wa ire nfe yin jesu mu ti omo se fagi lowo dere onje oju ogun bi to meyin oko le bi karun akara manu buredi mo wa fi yin ja mu mi si karun o le ri nkan di mo le bori ba fo were o ti ri chemist o gba pharmacy store lo bi ko gba ile iwosan lo mo ba je soja lo complain ori vivo ma ni di bani jari iru ori vivo iwo niyan fagi kan o si loju boko haram soja kin lo lude ojo iku lojo isinmi ni ya mi siki aburo mi fe si wedding egbon mi bimo si itunu awe ni ramadan ni ajende ni keresi ni ileya ni odun todun ni inu go ni won ti sodun ti won won fi ra won ji nitori emi ati wo thank you eyin soja ti enu wa jade agbagbe pe okunrin ti n sun rara fokunrin egbe akose ni se agbagbe pe ko seni mori iseya adie kini yi nile afi bo ba doja iyan ki mo yi n to ba ni afi to ba bo sonu lowo re ati gbagbe pe ologe ni bale ni leyin yoko odo oya aja bale ni leyin yoko bo alasaki leyin gbogbo pon fun won ni aje koriya fun won mo ti segun boko haram ti pe mo ti se gbogbo ogun ti n da wa lamu leyin ode lemi akanda fun ni ade sapin sani je ko mode orori ekun modele irokeke ogun ni wo gbodo sa wole banga sere majisi nejo keresi lasan ilodun lo belugbo ire a oda seni to fe ku lori ti ti enu re jade o ma se oju ti enu lu gbodo bo ekun ni pepe ye gbo ti o ma fi se ririn o to pepe ye feran omi buti buti bi ojo ba ro to datan se ti gba pepe ta le lulu nsun ni sojo ni pa se ti ojo ba pa ilulu sa so re oni tutu bi ojo ba su iwo o ti sa wole ngo ni soja o sa si o ngba ojo ba bere loju ogun ninu gbo ojo terin inu gbo nbe la won wa ba so won ba tutu ni o tun gbe mo won lara ni boro gbo wu won ki won pa ara so bi temi ati eni boro gbo wu won ki won pa ara so ni kaka ko appreciate won ebo lo tun bu won lojojumo lo do ni won o pe 100% but eko ni koko ki se do alagbado bi nkan ba wo ki se lowo awon ti nbe loju ogun ninu ta fi gbodo se koriya fun won je ki won mo wi pe aka won ku je ki won mo pa mo riri won je ka fi ye won pe akose ni won se ki won mo ri ni ri pe ma koko ku se be wo koko ni mo riri wa je support awon soja je support ile ise ologun je support chief of army staff ti nbe nibe lowo ogagun tuko buratai ko le ba se opo aseyori mo eyi to ti se seyin ka support awon meji pere ti won ku oro ile ise ologun saya omo kozobo gan ni socialist federal republic of yugoslavia tele ati oba alade kan soso nile yoruba oba mi adekunle oyelude agbosunde to the olowo of owukuta oriṣiriṣi iroyin latodo kabiyesi lati satileyin fun ileiṣẹ ologun don't drag the military to police of elections the traditional ruler begs politicians yẹn nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n sọ pé ẹgbẹ́ òṣèlú apc wọ́n fẹ́ lo àwọn ológun láti ṣe màkàrò election ní 2019 yorùbá mona commence nigeria army over fight against insurgents and banditry
olowo ofo ukuta nani Fashion Monarchs of Nigeria Stop quoting Buratai out of context Okatone Why Buhari retained Buratai Order service chief Osun Monarch Okatone Monarch comments Buratai for exemplary leadership Olowo ukuta nani Okatone 2020 budget Osun Monarch call for increased budgetary allocation to army Okatone calls for service chief sack misplaced Olowo Okuta ngba ti le gbe ma soju sofin mu abawa pe ki chief of army staff ogagun tun ko Buratai iru awon service chief ki won lo ri ronun ko le iwon yi ati ba be lolota meji mo se looto ni le ise ologun lati yori gangan ni akanda ni mo fe ni se gbogbo e na ni propaganda sha gala lagba lagbo ego ninu konkan konkan galo gede nu kebo Under the leadership of Ogagun Buratai, je kin sare ran ile ti awon isele kan. O to di pe yo sami, kin to so achievement ile ise ologun, kin to fi oro Andrew Granite. Asi oro mi, mo ni boya lo ti ranti gan. Pe Boko Haram ti kede caliphate tele ni. Ijoba ibile mokanla, ni won gba laarin ipinle meta. Ipinle Borno, ipinle Yobe, ati ipinle Adamawa. Mali o nile nile Mali o loko loko Mwa poko loju ya we Mwa pa ya wopo ma loju okwe Mwa dana sunle Mwa dana susosi suma shalasi Mwa jega balori moda 1.7 million people Lakwako Mwa tipa thousands of people Moda 2.3 million people Nyo ti soja lai nile lori Moda 500,000 people Lotori Boko Haram Sarwe rwa mulebe Bicha Mi Niger, mi Cameroon, Ponga mayi denu ni wa baje Gugu eto raje, mele mete ta lo denu kole Gugu oja lo datan, ile wedi ile ranko Gugu eni oloku lo saloku Gugu okupo na dabita uku Gugu ilu, gugu agoli lo pakisi Asonjo ni nkolo bitinka Gugu la lufunta o ni jabo Aseru lo bo kuna loju Ino pata julari Soju ni nkan bogi Orun nbo nibe lojo kan Ogagun Buratai lode Ni won le awon elekiri wogbo lo Kuda won le won jina si ilu rere Lara achievement won ni Njo mo wi pe Gbogbo awon ilu won yen Lo ti nbo si ko pada Awon ilu to ti fe datan Awon ilu to ti fe di ahere Alaafia mo ti pada sibe Sere ti pada sinu ilu ti o sire ti bojo pipe Tori pe orilede yi ni ile ise ologun to sise takun takun ni gata moriri won oju opopona ilu ti n doyan gba oja won ti tun ho somu somu gbogbo ibi to ti sori ti nu nla to ti ri apere iriti pada gbogbo okan ibanuje ti n layo gbogbo egun ti n de kerin gbogbo oju to korokoro bi ijogo lo ti dojo alayo ile iwe ti n ke awon akeko ma wule kaabo pada awon ologun wa lo dari ti pada fun wa o oto ni pe egbe ki je lo opo ki jo atowo fe agba ki da bi oju ara boti boti be mi o ba bo ni le gi ko bo la ba si wa laye a je ran to je rin lo lara si yori ile ise ologun la bi akoso ogagun tuko Buratai ni aja segun lori awon iko afemi sofo iko onisumame boko ara Iswap Eto abu ane lukwe rusi Ajose poto damana La nyara lwa tile isha ulogun Ito mwa si yori yon yakakan Ati lenye tukbopan Fwe joba wara wara Dene wekwe Wanduro ti aineke la se kwe dibo Okon ojokan treni ati semena Fwa mwenso jawa Nile yati nile ukiri Improved wefia packages Ito ilira to manya lori Fwa mwen soja pelu ebi mwen Dasi le Nigerian Army Women Corps NAWC La ki develop mwen jagun jagun obere Si mwen li ba mwen ni All operational engagement Nile se o logun La rari ni dasi le Di Nigerian Army University Bill NAUB Boya ni wogon ni pa Di Nigerian
Army Vehicle Manufacturing Company. Oh my God, oh my goodness, Timothy produce armored fighting vehicles. And to the best of my knowledge, the present chief of army staff, Lieutenant General Tukur Buratai, has achieved more than any chief of army staff in the history of the Nigerian army. Labia Akuzwe, Nigeria Army producing military rifles, military vehicles, construction of several infrastructures in various barracks across the country. Pabambari, Ogagun Buratai establishing human rights desk. Ni gbogbo army formation lati je ka mo wipe bi le ise ologo se ni aseyori to won se ri va seyin ati ebu eyin bi eyi to waye ni merimenti le lojo se si iswap fi se awon ologun wa lese repete idene ye to fi gbe human rights desk kale oke moye omode pelu obirin lawon omo ologun wa tu sile lakolo boko haram iwon yi to aseyori be lo to to si ye ka gbosuba kare lai fun won bo ba wa lo mo yi won ege gbon ti ma yi so ke fe ka si oro mi ki kuku so mo orilede Nigeria ta fi ro wi pe nwa fe fo ni abo fe ki jobo fun on lowo Andrew Granite ni oruko re oni I have had but 3 decades experiences as a conflict manager and preventive researcher. In the course of my job, I have traversed most part of the world, but my experiences are more grounded in my former country, the Socialist Federal Republic of Yugoslavia, and until disintegration, Yugoslavian 6 republics were emerged in virulent economic crisis and political unrest since the 1980s, and it eventually transmuted into a breakup of this previously unified amalgam of disparate ethnic, religious, and historical entities under a single federation. With the upheavals over, I am a citizen of Republic of Kosovo, but I have seen and experienced a lot about crisis or its management far and nearer. Nigeria, the most populous nation among the black race on earth, has found itself in this quagmire ignited by the facetious and brutal campaigns of Boko Haram insurgents, and have confirmed the incursion of extremist terrorists from the Middle East into Nigeria and other countries in the West African sub-region. These religious extremists, or terrorists to be precise, under the identity of Islamic State West African Promise, is what accentuated their bloody campaigns on the state of Nigeria at the turn of partisan campaigns for the 2019 general election. From observable manifest aggressions, I have sensed the eagerness and hastiness of ISWAP terrorists to quickly subdue and reconquer Nigeria. But ISWAP elements have encountered a hard nut to crack in Nigerian military forces, particularly Nigeria's soldiers in the front lines. The increasing sophistication of ISWAP's weaponry and the lackluster attitude of the local population, whose preference seems to tilt in the direction of shedding terrorists, are problematic, and holding critical information from the military have been great assets to the facetious terrorist campaigners. But I must admit that the vigilance, hard work, commitment, and undisguised patriotism of the Nigeria Chief of Army Staff, General T.Y. Buratai, have consistently frustrated the agenda of the ISWAP terrorists. Of course, flashes of terror attacks and communities, ambushes of troops in the battlefields, and
casualty on both sides will continue to occur because of the drowsy and aberrant character of managing terrorism, combat, and conflict to its conclusive end. However, I am impressed with the courage, bravery, and tenacity of the Nigeria Army troops in the front lines have displayed determination rather than fatigue, and the counter-insurgency leaders have displayed ideal and focused leadership. It has not fled from support to truth, which are the greatest psychological weapon a soldier needs in war. Akada ni mo se ni akikanju kan o le dogun se bi o ba sala ti leyin fun wa juma do ni gba yin ki ko ni ju ani kan do ko ni lese bo yin ba si to yin lo baba da lo le gbodo yin to ka ba si waju ti se betele ki ojo la paramele mana mana jomi joke agbadu atabi rusoro omo wa foro jomi toro oro bo leyin tani je boko haram to le ko sarin wa ani kan ni so mi jolofo baba fere yin sumo mi ni toto Africa appreciate Nigerian Army ka se support ile ise ologun akanda aloro oro lenu bi tejo ajawo aro awigunku asoro loju oloro o ti se pe n o kede oro mi ba ko mo ni imaran kekere wa awon soja obirin opo ninu won pariwo si danjo ni pe awon oloko awon si n woko akoko awon soja egbe won o le fe won civilians o to le fe won tabi ngba teyan se won koko loju ogun iyawo loju ogun koko wa ni sokoto ti won gbe yawo lo ma idogore tani o toju ile toju awon mo nko wa complicated bi won obi ma sonu ni and do you know the truth awon soja obirin won yi ni suru ara won aso igberaga ni ka ki ti won gbe sorun bi won ba ti wo bayi enikeni ojo won loju mo lokan won sokunrin ti won o le na ko sokunrin ti won o le punish emi ni won wa fe yawo ti o ma fi mi si punching bag mba kamari ni paulu we solution and peace properties in conjunction with Hadley investment limited kasoro ka ba be ni yomo eniyan solution peace properties in conjunction with Agvi investment limited property developers tomo ogun ile ga ile tita ile kiko ati ile tita gege ba ti mo pe ile ati ile ma appreciate si lojojumo ni owo awon ile ati ile won kan ti gbenu soke Creyo Island Estate mo we of father 2-bedroom bungalow o ti ku oni 6 million naira o ti di 6.5 million naira bakan na ni 3-bedroom bungalow o ti ku oni 8.5 million naira o ti di 9.5 million naira plot ile kan ni mo we of father ti oni 1.5 million naira o ti di 2 million naira awon ile ati ile won to ku si wa bo se wa Creyo Island Estate ni Sagotedo ni dojuko Shoprite gangan 26000 naira per square meter pelu anfani san die die Go City Phase 1 Ibegunleki 2.5 million naira Go City Phase 2 Ibegunleki 1.8 million naira ni plot kan ra plot marun ko gba plot kan lo fe si loju ese awon na lo ni Beachwood Estate ni Lakwe area Creyo Island Estate nbe ni agbara igbesa agbara alakuti sapati mosowo ni Lakwe, Lekki, Aja, Agboyaya, Abuliado, Ipaja, Festac Town, Badagry, Owerri ati Bebelo. Agview Investment Limited, your friendly realtor, is offering juicy landed properties again on Treasure Island Estate at Sangotedo, opposite Shoprite, Mowe and Ofada in Ogun State. There are plots of land, 2- and 3-bedroom bungalows, 3- and 4-bedroom duplexes with affordable payment plan. Outright payment attracts 10% discount. Treasure Island Estates are located in Serene neighborhood with security, good road network, electricity, and recreation center. Free inspection is available on Fridays and Saturdays of the week. Ekpe Mr. Olusola sorry +234 803 940 6444 +234 803 940 6444 ati +234 908 5151 587 +234 908 5151 587 Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited Loni Anisi Kokoroku o Ifaji kelele kelele Iria eba mi kalo
Alo fi gbadu shayo ile itura to ba fe first view hotel awalo. First view hotel aligana orile ni mo le fowo esoya fun gbogbo eyan ririn ajo tabi leyin se odo te fe fara nisimi. First view hotel ni e ma bo wa awon osise won ma se yin ni ma wole ka bo pelu erin muse enjoy the VIP privileges pelu awon yara orisirisi pelu oye enu e tin kuriri cheap and affordable budget hotel rooms for your name. Executive rooms won le nle business rooms won elegbe luxury rooms won koja be elegant finishes with jacuzzi fully furnished to keep you convenient with Rusan music amplifier. First view hotel maximum security nbe pelu CCTV cameras generator nbe nile ni sepe nipa ku gba ti na baba lo unlimited international calls to about 68 countries around the world. Ewo emergency soro ju gan ni ya fi di royan ta fo duba. First view luxury hotel wa ni number 1 Adenina Bamishile Street First Estate off Ragira Sakro Amuwod of Lagos State. Telephone number one +234 807 578 7135 +234 807 578 7135 tabi ke pe manager won sori +234 803 405 1725 +234 803 405 1725 tabi ke kan si website won www.firstviewhotel.com. First View Hotel igbadun pe merin si bi kan gbe kan lo Ọlọrun gbọ. Mẹ́wàá ẹ kò rí bẹ́ẹ̀. Ẹrú kan ní mú ní gbogbo ẹrú. Ẹnìkan ní gé lọ́wọ́ nlé. Kí wọ́n tó sọ gbogbo ilé di ilé agéga. Àìmọye sọ́jà obìnrin tó níwàá rí. Òkè àìmọye aníwà mẹ́wàá nínú sọ́jà. Àwọn akóṣì ìbéèrò ti ń bẹ láàrin wọn ló kó bá wọn. Àwọn lakóbá ni èkó ti rí. A ti wá dákàndàmà nínú ìrẹsì. Ọlọ́run ọ̀fẹ́ rọ́. Ayé òfódodo. Ọ̀rùn sì pé mẹ́ta. Àárọ̀ ọjọ́ làwọn lọ́wọ́ náà ni. Bí èmi bá rí sọ́jà obìnrin tó síríọ̀sì láti lọ́kọ̀, tí mo sì rí ọkùnrin tó síríọ̀sì láti fẹ́ wọn, ìyẹn ní lokéṣàn kálukú o, Kàdúná sí Kàdúná, Sáríà sí Sáríà, Èkó sí Èkó, Ìbàdàn sí Ìbàdàn, Abẹ́ òkúta sí Abẹ́ òkúta, Jọ́jẹ́ kọ̀ jẹ́, Jádàgùn wo náà, +1 937 969 0257 +1 937 969 0257 Bọ̀bá sì parọ́ fún sọ́jà ẹnu kí wọ́n gbé ọ sáàrin ni wọ́n fẹ́ ìlú tayé rẹ ta. Bí wọn bá wá kàn sí mi especially àwọn tó jẹ́ Yorùbá ńbẹ̀ a jẹ́ pé wọ́n rọ́nà mí ìtọrọrùn ni wọ́n yọ mí lẹ́nu o. Like page mi lórí Facebook Àkàndá ọ̀rọ̀ àwi gbòǹgbò ẹ subscribe sí YouTube channel mi Àkàndá ọ̀rọ̀ àwi gbòǹgbò. Tí ẹ bá ní ọ̀rọ̀ pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ ẹ gbé fún ìpolówó ọjà ẹ jẹ́ sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257 Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú lu ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Àjùwà ṣe o.